Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá dé ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe lọ lágbo òṣèré. Ó yá ẹ jẹ́ ká sojú abẹ nípò. Senate condemned rehabilitation of repentant Boko Haram terrorists to meet Tinubu over worsening insecurity. The Senate on Tuesday urged the federal government to end the practice of pardoning and rehabilitating repentant members of the Boko Haram sect into society. The upper chamber made a resolution after the majority of the lawmakers supported it through voice vote during the plenary while considering a motion on the abduction and killing of a retired Major General Rabi Abubakar and other military officers by bandits. The motion was sponsored by Abdul Aziz Yaradua, the senator representing Katsina Central Senatorial District. During the debate, the senator representing Edo Central, Joseph Ipinle, proposed an additional prayer calling for the abolition of the rehabilitation program for repentant Boko Haram member. But why? To jẹ́ pé Boko Haram nìkan ni wọ́n mention. Why not use that time? Terrorists, either Boko Haram, Lakurawas, Wulo, ISIS, Boko, bandits, Fulani herdsmen. They are all terrorists. Gbogbo wọn ní Nigeria government. Gbogbo wọn everybody ni wọ́n ti declare wọn as a terrorist. Why mention only Boko Haram? But kí àlàyé mi kó lè yé yín dáadáa. Tẹ̀lé mi kẹ́ wo fídíò. Yes, the Senate in Nigeria has asked the federal government to suspend the rehabilitation and reintegration program for Boko Haram members, while urging security agencies to intensify efforts to arrest and prosecute terrorists and other criminal elements responsible for attacks across the country. The resolution was adopted during the plenary on Tuesday, following a motion sponsored by Senator Abdulaziz Yaradua on the escalating attacks, abductions and killings of serving and retired military personnel, which he described as a growing threat to national security and state authority. The Senate also directed its committees responsible for security matters to strengthen oversight of security agencies and ensure that the nation's security chiefs are put on their toes over the security situation. Police. We should stop the idea of rehabilitating Boko Haram. Boko Haram, people who we know that have Boko Haram identified. Your additional prayers to stop rehabilitation of Boko Haram. Yes, I mean, secondary. Because to get to the society is a problem. I used to support the civil in the Ipiya, but it does not make even common sense to grant pardon and rehabilitate and reintegrate criminals. Okay, it's okay, you have seconded. Therefore, I support it in total. Closer, the pressure is getting worse and we are getting closer. Ẹ jọ̀ọ́ kí ló dé tó jẹ́ pé Boko Haram nìkan ni wọ́n mention bẹ́ẹ̀? Why not using that term, terrorists, for every one of them? Because federal government has declared Fulani herdsmen, bandits, every one of them as a terrorist. So why mention only Boko Haram? Why not mention terrorists? Every one of them, including the bandits, including the Wulo, Lakurawas, ISIS, name every one of them. Even there is a new one. See, I want to want to share. Don't share lunch lẹ́nu ọjọ́ mẹ́ta. Share, I told you several times that another part of Nigeria have nothing positive or anything good to offer the rest of Nigeria than jihad, alimajiri, and terrorism. That is the only three things that the northern, the monarch, the religious leaders, the political stakeholder, the three elders and leaders in another part of Nigeria, those are the only things they offer the rest of Nigeria. Nothing positive, nothing good come out of another part of Nigeria to the rest part of Nigeria. Yet, they have never been ashamed. They are even proud of it. If not because they are proud of it, ṣó yẹ kí a máa rí gọ́fúnà kankan tí ò bá jẹ́ ní ègbé ni wọ́n ní náà, ṣé ó yẹ ká rí gọ́fúnà kankan kó máa bọ́ síta with his full chest wípé àwọn ṣe integrate àwọn repentant terrorists kan o after spending billions of naira on them? But the northern part of Nigeria can spend billions of naira to take the terrorists to rehabilitation, of which after a few months they left rehab, they'll still go back to their old format. Shey you understand? Shey you know the story.
But the same governors have never deemed it fit that let's create job for our youth. We have the most population. We are the most populated part of Nigeria according to them. Then let us create job. If I'm using more job, that means there was a job for the youth. There wasn't any. No job, no nothing. Many of their youth have come out through their video that if Nigeria be separated today, Northerner will suffer it most. Because there is no company, no business, no nothing. The only thing, they lucrative something, tí wọ́n lè benefit, is every one of their youth become a terrorist. And that is their plan. That is the northern leaders and elders wish for their masses, for their youth. Wọ́n fẹ́ kí àwọn ọmọ wọn kó ní ọjọ́ ọ̀la. Wọ́n ti brainwash wọn, àsìkò tó máa ń brainwash wọn tí wọ́n máa ń nídìí wọn gangan lélẹ̀. Àsìkò tó máa ń fún wọn l'attention lélẹ̀. Wọ́n máa lọ from one school to the other, from ilé kéwú, from everything. They will continue to brainwash them. Má bá Southern ṣe o. The Yorubas are terrible. They have nothing good to tell you. They hate you. Don't go with the Southerner. They are evil. They are that. But inú mi dùn wípé àsìkò yìí ojú àwọn youth wọn ti ń là. Wàá ti rí many video tí many of their youth tí wọ́n ti ń ṣe síta tí wọ́n ti ń tigi bo ojú àwọn leaders and elders wọn that they should stop brainwashing them. They can see the truth. Their eyes are opened. And you know what? Irú àwọn èèyàn báyìí, irú àwọn youth báyìí ni mo rò wípé ó yẹ kí ìjọba President Bola Ahmed Tinubu kẹ́ encourage àwọn youth yẹn. Àwọn náà máa liberate àwọn tó kù. Ṣé mo wípé àwọn leaders and elders wọ́n ti bà yé àwọn youth wọn jẹ́, wọ́n ti brainwash wọn to the extent that ó jẹ́ pé wọ́n ní life, àwọn wọ́n wish for any better life. Ṣé you understand? Nísìnyí tí àwọn kọ̀ọ̀kan ti ń jí nínú wọn, irú àwọn kọ̀ọ̀kan tó ti ń wà understand tán ti mọ̀ pé irọ́ ni wọ́n pa, because I have a lot of their videos with me. Màá bẹ̀rẹ̀ sí ní gbé jáde dáadáa, ẹ̀dẹ̀ tí come across many of them on social media. You see, àwọn wọ̀nyí ló yẹ kán fún ní support. Àwọn ni wọ́n máa enlighten àwọn youth, wọn massive youth tó kàn wà useless ní northern part of Nigeria. Tí wọ́n jẹ́ pé every 4 years tó bá ti fẹ́ ṣe presidential election, ìgbà yẹn ni àwọn the political stakeholders in the northern part of Nigeria, the religious leaders and their monarch, ìgbà yẹn ni the three sectors come together and make use of them. Ìgbà yẹn máa bẹ̀rẹ̀ sí ní hùwà bẹ́ni wípé they matters. Wọ́n ní life, wọ́n láyé. So fún Nigeria government láti ẹ̀ máa sọ wípé wọ́n kó wọn àwọn terrorists lọ sí rehab, it's a shame on Nigeria as a giant of Africa according to àwọn country tí ò tó Nigeria rárá in anything. Wọ́n flush wọn dànù. Northern part of Nigeria, their leaders, they are confused and they want the rest of us to be confused just like them. No, we are never going to be confused like you, because you see Northerners coming out today. The terrorists are not from Nigeria, oh, they are from other side of Africa. Okay, when they want to persecute them, no, they are part of us. They are part of us. You must learn how to live with them. Nigeria government is supposed to be giving them better life. Can you see how confused they are? So therefore, àṣírí tó wà ní ọ̀rọ̀ terrorism yẹn ni wípé gbogbo àwọn governors yẹn, you see gbogbo Boko Haram tán rehabilitation tán náà máa send àwọn terrorists lọ, àwọn gọ́mọ̀ wípé wọ́n lè láyé, wọ́n lè repent, ó ti wà nú ẹ̀jẹ̀, ikú nìkan ló lè gbà lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ọ̀nà tí northern governors tí wọ́n fi ń kó owó Nàìjíríà jẹ òun nìyẹn. Billions of naira náà máa fi ń gbà. Billions of naira. Àìmọye àwọn repentant Boko Haram, repentant terrorists tó padà wá mú pass ilẹ̀ ṣe bóun ni àwọn àmì ti yarí wípé they don't want them in their midst anymore. That is just the truth. President Bola Ahmed Tinubu, ẹ bá wa ṣe bẹ́ẹ̀. Ẹ má kó owó Nàìjíríà lọ rehab terrorists, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó ti wà ní ẹ̀jẹ̀ wọn. Stop wasting Nigeria's money. Our innocent citizens, I will benefit anything from you, from any federal government. We hustle our life out. We work our fingers to bone to make ends meet. Yet, the northern part of Nigeria raise terrorists. They are financing terrorism. They contributed debt to the rest of Nigeria. Nothing positive comes out of them. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Ẹ jọ̀ọ́ kí ló tún ṣẹlẹ̀ ní Ọ̀jọ́ ní Ìbàdàn? Wọ́n ní ogun ṣẹlẹ̀, wàhálà ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ bó tilẹ̀ pé wọ́n ti ń bá wọn dá sí. Wọ́n ní ìjà burúkú ṣẹlẹ̀ láàrin Hausa àti Yorùbá débi wípé Hausa yẹn ó pa Yorùbá yẹn. Ó mà ti wá ga báyìí o, Ọ̀yọ́ state ṣáá ni ẹja débẹ̀.
bá a sọ̀rọ̀ tán ní ìsìn orúkọ rẹ̀ ní Azeez Ọlámípọ̀sí. Nǹkan tó sì bá igbákejì gómìnà sọ ni pé kí lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn Yorùbá tán wà ní ọjọ́ wọn bínú kán pa láṣẹ kí gbogbo àwọn bólà tó wà ní òkè yẹn kán kó ń bẹ̀ tí kó tó di alẹ́ títí wọ́n fi máa wá ìpẹ̀tù sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́. Take them to Ibadan outskirts. We don't want them in the city again. This is city. Ní Yorùbá ẹ bá a sọ kọ́tẹ́ sọ yẹn Yorùbá. Ẹ kó àwọn Hausa yẹn lọ sí ẹ̀yìn Ìbàdàn inú gbó. City lele, this is commercial center. This is Ojo commercial hub. We don't want them again. We don't want them in our community. Relocate them. No. Láti gbọ́ láti ẹnu igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí olóyè ọ̀dọ́ ní agbègbè Ọjọ́ náà dẹ̀ ti bá wa sọ̀rọ̀ wípé nǹkan táwọn ń tẹnumọ́ ni wípé bí àwọn Haúsá yẹn ṣe máa ń ṣe ní Ọjọ́ ní ibi táwa yìí ikó ti pọ̀ jù wípé kí wọ́n láti jẹ́ kí àlàáfíà kó ṣẹlẹ̀ ní agbègbè Ọjọ́ kí wọ́n kó àwọn Haúsá yẹn kúrò ní orí òkè tí à ń wò lọ́kàn. Bẹ́ẹ̀ni wọ́n ní ìbọn, wọ́n ní amúlẹ́sọ̀, wọ́n ní gbogbo ẹ̀. Wọ́n wà bẹ́ẹ̀, wọ́n ní gbogbo ẹ̀. Wọ́n ti pa wọn gbogbo àgọ́. Wọ́n sáré fẹ́ Yorùbá mẹ́ta níbọn. Wọ́n fẹ́ Yorùbá mẹ́ta níbọn láàárọ̀ yìí. Ibo náà ti ń yìnbọn yẹn. Orí àpáta yẹn náà ni gbogbo ẹ̀ náà lẹ̀ ń wò yìí. Orí àpáta yẹn gbogbo tẹ̀ ń wò yẹn. Wọ́n ní wẹ́pọ̀ gbogbo ibi tẹ̀ ń wò yẹn pátápátá. Kí lẹ wá fẹ́? Ànídùú ọmọ rárá. Ànídùú ọmọ wọ́n kúrò bẹ́ẹ̀ fún wa. I need them, but anything, we don't need them again. We them fucking shit, we don't need them again. Lọ́wọ́lọ́wọ́ báyìí ohun tí a tún gbọ́ ni pé àwọn kan ti lọ sí agbègbè Akínyẹlé tí wọ́n tún ti ń jà lọ́wọ́lọ́wọ́ ní agbègbè Akínyẹlé. Ọjọ́ làwà lọ́wọ́lọ́wọ́ báyìí ṣùgbọ́n ìjà míì tún ti ń ṣẹlẹ̀ ní agbègbè Akínyẹlé lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé tó jẹ́ wípé ọmọ Yorùbá ò lẹ́nu ọ̀rọ̀ lórí ilẹ̀ bàbá ẹ̀? Because ayé tí àwọn Haúsá, Fúlàní ìwọ̀nyí àti Ìgbò tí wọ́n máa ń jẹ ní ilẹ̀ Yorùbá, wọn bí Yorùbá kankan re kó lọ sí ilẹ̀ Ìgbò àbí ilẹ̀ Haúsá kó lọ jẹ kó lọ try 1% ẹ̀ àbí mo parọ́ ni? Ṣé mo parọ́ ni? Bọ̀ kí ló wá dé tó jẹ́ wípé ní kọjá àyè yín lọ sí any other region, any part of Nigeria, ibikíbi tẹ́ bá wà tẹ́ ti ń reside ńbẹ̀, ẹ má fọwọ́ yín síbi tọ́wọ́ gbé. You obey the rule and regulation. Because mi tí ìgbọ́rí ipe kan máa sọ wípé o Yorùbá community in Igbo land o they are causing mayhem. Àbọ̀ ti gbọ́rí? Mi ìdẹ̀ tí ìgbọ́rí àti fídíò yìí pé the Yorùbá community in the northern part of Nigeria they have caused trouble, they are terrorizing them, they are doing this or they are doing anything bad. No. Ṣé o ti gbọ́ rí? Tó bá ti gbọ́, kì í ṣe pé torí mo jẹ́ ìkan lára wa, tó bá ti ní jọ share fídíò yẹn fún mi. Mi ìdẹ̀ tí ìgbórí kó sọ wípé Yorùbá o, wọ́n sọ wípé o bóyá wọ́n gbé ilẹ̀ Yíbò ni o àbí wọ́n gbé ní north o, wọ́n wá bá wọn du property, wọ́n bá wọn du ilẹ̀ wọn, àbí wọ́n sọ fún wọn wípé we are the original owner, we are the owner of this land, it is our land or whatsoever. Kí ló dé tó ṣe wájé gbogbo nǹkan tẹ́yìn Yorùbá ò lè ṣe ní every other part of Nigeria? Àwọn other Nigerians wọ́n wá sí ilẹ̀ wa, fún wọn ní accommodation, fi wọ́n lára balẹ̀, gbogbo nǹkan lẹ máa fi tù wọ́n tó fi máa rárá fi balẹ̀ and everything. The next thing wọ́n yí bírí, wọ́n máa pa yín. The only thing tẹ́ máa wá ń ṣe ojú pé kẹ́ máa ṣe fídíò kẹ́kọ̀ọ́ kóra yín jọ, wọ́n ti pa yín o, wọ́n ti ṣe kinní o. Ṣé wọ́n gbé yín ré ni? Ṣé èpè ò ti fẹ́ máa ja ọ̀pọ̀lọpọ̀ yín? Bí mọ́tò lásídẹ́ǹtì, èyí tó yẹ kẹ́ káwọ́ kẹ́ dọwọ́ bò kẹ́ ìtètè rescue ẹ̀ ní Nàìjíríà níbi tí ilẹ̀ mọ́dé lónìí, Nigeria government, shame on you o.
at least ní every secondary school ó yẹ kó ti máa kọ́ wọn ní everything tó ń pè ní first aid bí wọ́n ṣe lè mọ nǹkan tó ń pè ní first aid pé tí accident bá kékeré bá tiẹ̀ ṣẹlẹ̀ àbòdé accident scene àbò ṣẹlẹ̀ nulẹ̀ at least kọ́kọ́ fún victim yẹn bó ṣe máa rescue ẹ̀ ní first aid láti kíní náà ti ń kọ́ àwọn ọmọ wọn lábúrọ̀dù ń bì but ó ṣe ní láàánú wípé till date even a BSc holder a master degree holder ní Nàìjíríà kò mọ nǹkan kò mọ̀ tó bá béèrè pé kí ni first aid gan kò mọ̀ débi tó máa ní kó display okay ìwọ̀nba tó bá lè ṣe bóyá heart pumping how many kíní pressing ló lè ṣe ló máa ṣe fún báwo ṣe máa gbẹ́nu sí lẹ́nu tó máa blow ẹ̀ kí ni àwọn nǹkan tó máa ṣe bó ṣe máa yí sẹ́gbẹ̀ẹ́ bó ṣe máa tap ẹ̀ bó ṣe máa ṣe oríṣiríṣi that you can rescue instead accident ṣẹlẹ̀ oníkálùkù amú fóònù jáde oníkálùkù fẹ́ be the first person tó máa gbé sí online irú situation tó ń ṣẹlẹ̀ yìí ẹjọ́ ṣé wọ́n ti so nǹkan mọ́ ọwọ́ yín ṣọ́wọ́ yín rọ nítorí wípé ọ̀rọ̀ Yorùbá ti wá gbèrò ọ̀rọ̀ yín ti ń fẹ́ àmójútó tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀ ni ẹjọ́ nítorí Ọlọ́run kí ló dé tó jẹ́ wípé kí moderate tó ṣe tí nǹkan bá ṣẹlẹ̀ gbàm tó jẹ́ pé Ìgbò àwa wọ́n fìyà lórí yín bó jẹ́ Ìgbò náà ni ló ṣe ti yín wọ́n lù yín pa nílẹ̀ Yorùbá kò sí justice kò sí kankan ẹgbẹ́ òfò náà lẹ́ máa rò bí Hausa dé Fúlàní dé wọ́n á pa yín nípakúpa wọ́n á nà yín bó ṣe tún pa yín náà bẹ́ẹ̀ sí yín lẹ́yìn kẹ́ ṣe fídíò wọ́n ṣe kinní kan wọ́n ti ṣe kinní kan kinní kan kò sí kankan tẹ́ rí ṣé nǹkan ti ṣe yín ni kò wá síbì kan tí Yorùbá ti wá wúlò fún anything ẹ kàn wá ṣá ẹ ti provoke àwọn èèyàn what is your problem nínú Nàìjíríà the same government tá à ń sọ̀rọ̀ wípé kínní economically the whole wide world ló ń súnmú tó ń súfèé economically mi ò mọ country tó ti ń wò mí but báwo ni economy ọ̀dọ́ ṣe rí compared to last year èlò ẹ̀ má tiẹ̀ tí ìjà gbé pé 2 years between last year to this very moment báwo ni economy country tó wà báwo ló ṣe rí because wọ́n ti sọ ní Àjàsẹ́ra CNN and every other international media house wípé ìjà tó ń ṣẹlẹ̀ ní Iran pẹ̀lú ọ̀rọ̀ epo àti ìfáàfá pẹ̀lú US àti Israel ó máa cause economic problem owó epo máa wọ́n nǹkan máa wọ́n ṣùgbọ́n you will never go there and listen tàbá tún sọ gan tá à ń ṣàlàyé you will never watch nígbà tí ò ṣe ibi tó ti máa transfer ìdí onídìí ọpọn ẹlẹ́pọ̀n tó máa wá gbé fún ẹ̀ nǹkan tó ń rè sí nìyẹn online yet àwọn náà máa kọ́kọ́ bọ́ síta ẹ lọ wo ayé àwọn ọmọ Yorùbá lórí TikTok ojú àgbẹ̀ ẹ̀ ti pé Yorùbá ni ẹ lọ wo ayé ẹ lọ wo rádaràdà òfò àtàdánù tí majority wọn àtàgbà àtọmọdé àtọkùnrin àtọbìnrin tí wọ́n ṣe ń bẹ̀ ẹ wo bọ́ ṣe ń disgrace ìran tí a ti jọ wá mi ìmọ̀ ìgbà tí ayé Yorùbá wá dojú délẹ̀ báyìí kí ló dé ọ̀rọ̀ economy náà báyìí Yorùbá àwa là ń sunkún jù ọmọ Yíbò sunkún tó wa northerner tí wọ́n declare pé is the most poorest in the whole of Africa if not the whole world wọn ò sunkún tó wa Yorùbá yìí ni ṣé nǹkan ti ṣe wá àsìkò ti tó fún ìpàdé àpérò fáwọn ọmọ Yorùbá ẹ jọ̀ọ́ kí ló ṣẹlẹ̀ nìbàdàn èyí tó bá ṣẹlẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá wọn ò gbọ́wọ́ yín wọn ò so irin mọ́ yín lọ́wọ́ tí Haúsá bá yájú sí yín ẹ̀yin náà lọ́wọ́ do the needful kí ọlọ́pàá kó wá kúkú kó gbogbo yín kí ìjọba bá yín dá sí ṣùgbọ́n kó máa pa yín kẹ́ máa dúró kẹ́ máa ṣe fídíò nǹkan ti ṣe yín ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ ṣe bó ti gbọ́ the same àwọn northerner tó bà Nàìjíríà jẹ́ àwọn náà máa ma sọ oríṣiríṣi wọ́n ní 2027 Tinubu's re-election may put an end to Nigeria. Baba Ahmed, can you imagine? Tinubu's second term may put an end to Nigeria. Then kí lẹ wá dúró dè torí ilẹ̀kùn ti mú yín lọ́wọ́ bí Tinubu wọlé second term ẹ jẹgbà wàhálà ní fún yín bí ò wọlé wàhálà ní fún yín bàbá Tinubu kí ló ń ṣẹlẹ̀ gangan ẹ tẹ̀lé mi kẹ́ wá gbọ́rùn. ẹ káàárọ̀ ẹ kó ojúmọ́ ẹ̀yin èèyàn mi o nílẹ̀ kóòtù òjìrè ṣàlàáfíà nílé wà ẹ pẹ̀lẹ́ ó tó ọjọ́ mẹ́ta o bẹ́ẹ̀ ni lílọ bíbọ̀ ni àti iṣẹ́ ọgbọ́n àtinúdá gbogbo ẹ ṣeun arọ́wọ́ yín nígboro lóríṣiríṣi ẹ̀múyẹ oníyà ẹ sọ di ìyá alákàrà ìyẹn dáadáa ọkọ wọn gan fúnra ara wọn kúkú tiẹ̀ ti pè wọ́n ní ìyá alákàrà mọ́yà máa ń tó ń ṣe gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà wọ́n ní ọdọ́gbọ́n àtinúdá wọ́n láwọn kan bẹ̀ tán bá fún wọn 50,000 naira tán fún wọn 20,000 ó ti tó wọn bẹ̀rẹ̀ òwò ṣé wọ́n ni wọ́n bá wí ṣé bí wọ́n sọ pé láìtì ni wọ́n olóòkàwé báwo nìyẹn ṣe wá kàn ẹ́ wọ́n ń jà lékejì yẹn ṣe kàn ẹ́ tí ì mọ nǹkan kan èèyàn ọmọ Yorùbá mi ò rò wípé ẹ mọ̀ wípé àkọ́kọ́ ọjọ́ láyé yín nì
tí ìran yín kan tí ó ṣe olórí orílẹ̀-èdè ẹ̀yà lò dáadáa ọdún 3 ti kọjá nínú 8 ẹ lò dáadáa kẹ́ ẹ mọ tẹ́ ń ṣe kẹ́ ẹ ní dọ́kúmẹ́ǹtì yín lọ́wọ́ kẹ́ ẹ nàwó síjọba kíjọba nàwó sí yín ó wá jẹ́ pé ìròyìn tó bá dáa lórílẹ̀-èdè ẹ̀yin ò ní rò ń bá wo gbogbo wọn lọ bá àwọn ọmọ Yorùbá lẹ́wà rí tí wọ́n pọ̀ nídìí ẹ̀ á ní káwọn ọmọ ọdínkàrà tí wọ́n bá ní ọdínkàrà ńkọ́ tí wọ́n bá ní ọdín àkàrà ńkọ́ mo bí ọ lè wo kúlíkúlí 5,000 naira tó ní mo mú dání gbogbo ẹ̀ làwa ń ṣe ẹgbẹ̀rún 5 ni bó ṣe wọ̀n yẹn 5,000 naira gbogbo ẹ̀ ló ti dowó. If you see some things in Nigeria these days wàá rò wípé bóyá lóyìnbó náà ti gbé rárá àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ṣe pákéjì tó ti lọ rẹ́rẹ́rẹ́ ìwọ òṣìṣẹ́ kankan ọ̀lẹ olè ọjẹ́ 2k ọjẹ́ 3k wọ́n bá ń wá àwọn yàwó ibẹ̀ náà máa bá kọ́tísìmù ibẹ̀ ló wà ó lọ léèwé kò páàsì kò mọ̀wé kankan iṣẹ́ ló lọ ń bribe àwọn lecturers níbẹ̀ ibi tó bá ti wá fẹ́ máa tró lórí orílẹ̀-èdè wọn ibẹ̀ ló ti bá ó kárí máa ṣépè fúnra ẹ̀ máa fún ara rẹ ní èpè ó lè nílọ síwájú ìwọ tó mú ọwọ́ rẹ tó fi ṣe AI tí wọ́n ní kí wọ́n fi máa ṣoríire tó wá mọ́ lórí orílẹ̀-èdè rẹ tó gbákàrà lórí ó kárí mo fún ẹ ní tọ́ǹpọ̀ wàá ríran wò láìpẹ́ wàá mọ̀ wípé Ọlọ́run ọba ń bẹ ẹni ẹlẹ́ni try technical college nìyẹn ó dọ̀fẹ́ 42,000 naira náà tún máa fáwọn ọmọ ní ìparí oṣù kan ìwọ ìjọba wọn gbérù ròyìn bẹ́ẹ̀ wo Bank of Agriculture ìjọba àpapọ̀ yìí ní gbogbo nǹkan táwọn àgbẹ̀ tá a bá gbé wọn máa rà lọ́wọ́ wa ó rí ròyìn yẹn ò rí yẹn gbé wọ́n ṣe lóònù lọ́wọ́lọ́wọ́ fún àwọn èèyàn lọ́wọ́ báyìí bí mo ṣe ń bẹ́ sọ yìí under smeda lóònù yẹn kò lélẹ̀ lórí iye ọba yá ló máa san padà ó máa rí yẹn sọ nefond wà ń bẹ̀ tí wọ́n ń sanwó iléèwé àwọn ọmọ nígbà yìí kó ọmọ yín òkùnkùn mọ̀wé ńkọ́ wọ́n ní carry over let me tell you ẹni ọmọ tó bá ní carry over wọ́n à ní sanwó iléèwé ẹ̀ ọmọ tó mọ̀wé la fẹ́ we want first class second class upper láyé àtijọ́ tọmọ kan bá ní 3rd class kò tí ẹ̀ nílé sọ́ńtà àwọn ní ìsìn ilẹ̀ gbẹ́jọ́ káàkiri ẹ máa sọ̀rọ̀ èyí tó dáa lórí orílẹ̀-èdè yìí ìlú yìí á dáa o àwọn ò ní jápa lọ sẹ́niwéà bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ fún wa pé bí ìlú wọn ti táyé wa ṣe ó dẹ̀ ti ń ṣe nígbà pé tán ní kí wọ́n ṣe ò ní ṣe ẹnìkan bí mí léèrè sí ọmọ Tinubu ṣé àwọn èèyàn ní kàrà ó rí pórí ẹ̀ ò pè pé ò ní sense ó sọ pé kọ́mọ Tinubu at this particular time and a whole head of state president of a state of a continent kọ́mọ rẹ̀ mọ̀ ní àkàrà eré àkàrà wèrè wo nìyẹn tábà ní kàrà àwọn wo ló fẹ́ jẹ àwọn ìyá bàbá wọn ti bá wọn dín àkàrà kọjá wọn ti dín kọjá àwọn ìyá wọn àti bàbá wọn gan ti ṣe pọpọ ìwọ gbọ́ pé aṣíwájú ti ṣe security rí l'Amẹ́ríkà ó gbọ́ yẹn equivalent àkàrà dídín ni ó ẹ mọ̀ yẹn orí yín ò pè rárá ẹ̀yin tẹ́ mọ̀ nǹkan tẹ́ ń ṣe irú àkàrà wèrè wo nìyẹn irú àwọn tá àti ẹ̀gbọ́n ọmọ wọn tí wọ́n tírèèni ọmọ lẹ́yìn wọn pátápátá yìí ọmọ wa ọlọ́mọdé wọn dín kàrà láyé wọn àwọn ìyá wa ti bá ọmọ wa dín àkàrà tó fẹ́ dín kọjá bẹ́ẹ̀ ni kúlíkúlí tí n bá pákéjì ẹ̀ ní ìsẹ̀ àtàkàrà Ògbómọ̀ṣọ́ I'm getting good money from it torí wọ́n sẹ́ndì ẹ̀ sílùú òyìnbó ni àwọn ọmọ. Yorùbá o èwo lè wo ọmọ Yorùbá o èwo lè wo màmí yẹn mo kí yín ni o èmi náà mo ní kí n gbẹnu sí mi kí n ganu sọ̀rọ̀ yín kúlí rèé o kúlí aláta ló ti rí àwọn ọmọ Benin area Benin àwọn ni wọ́n ṣe kúlíkúlí ethnos cooking èló lélẹ̀ báyìí €5.50 èló ní exchange rate ó dẹ̀ pé 1.6 àbí ó yá times $5.50 kò mọ iye tó máa jẹ́ tó bá rí kúlí náà tó fún ní pákéjì tó rí ní store nínú Nàìjíríà nínú àwọn big store wàá mọ iye tí o máa rà ń bẹ̀ o ò lè ro ní 100 naira kúlíkúlí nínú store láíláí àbí kò yẹ ní abroad níbí this is €5.50 just this one €5.50 èmi náà ti kọ́kọ́ post ọ̀rọ̀ yẹn nígbà tí mọ̀mọ́ rẹ̀ mi Tinubu gbé kalẹ̀ ṣe mọ̀ wípé mọ̀mọ́ ò ní àgbékalẹ̀ dáadáa ni bó bá yẹ pé wọ́n ní àgbékalẹ̀ dáadáa ni ọ̀rọ̀ yẹn á yé wa ọ̀pọ̀lọpọ̀ fídíò àwọn ọ̀pọ̀lọpọ̀ tó wá jáde àtọkùnrin àtobìnrin tí wọ́n wá ṣe analysis pẹ̀lú màmá mi yìí lèmi náà wá ń rí wípé òtítọ́ pọ́nbélé ni o òtítọ́ pọ́nbélé ni a lè máa fojú kọ́ ká máa fojú kẹ̀rẹ̀ ṣé mo wípé àwa Yorùbá ti believe wípé white collar job ni gbogbo wa kọ́ la máa ṣiṣẹ́ white collar job my sister my brother tẹ́ jókòó sí online tí ẹ̀ ń waste life yín especially lórí TikTok tẹ́ máa jókòó síbẹ̀ látàárọ̀ dalẹ́ 24/7 round the clock tẹ́ máa ṣe tàptà tẹ́ máa rojọ́ gọ́tà dẹ̀tí tẹ́ máa jàjà òfò ìjà orí ìjà tí ò lórí tí ò nídìí táyé yín waste dànù bí omi gọ́tà
tó bá bẹ̀rẹ̀ sí ní ṣòwò kúlíkúlí ṣó báàdì ni 5.50 tó bá jẹ́ pé àkàrà náà ló lè dín it is something. Abẹ́yìn ò rí àmàlà ni ṣé ò rí nǹkan tí àmàlà di àmàlà àtewédú àti gbẹ̀gìrì ẹ rí nǹkan tó ti dì inú ayé ta ló lámàlà àti gbẹ̀gìrì àtewédú ṣebí àwa Yorùbá ni àwa Ọ̀yọ́ àwa la ní àmàlà ewédú àti gbẹ̀gìrì iyán òun ni ti Èkìtì àti ọbẹ̀ ìṣápá ẹlẹ́gùsí kọ̀ọ̀kan ẹ̀gúsí sẹ́nu oníkálùkù bẹ́ẹ̀ ló ní àwọn favourite oúnjẹ wọn káàkiri lẹ́ni tó bá fẹ́ ṣe patí kàmẹ́tẹ̀ tí sọnù Nàìjíríà ní abroad ó mọye tó bá fẹ́ gba alámàlà kó wá ṣe àmàlà kó wá ro àmàlà àti ewédú àti gbẹ̀gìrì fún ẹ ní ìgbà tí mo ṣe birthday ti tèmi I paid 3,000 euro for food. Yes. Ṣé orí iye tí àmàlà àti ewédú àti gbẹ̀gìrì gbé lọ òun ló ń lọ lọ́ọ̀kan yìí. Ṣé wá rí patí àsìkò yìí àìmọye jollof rice tó máa waste àìmọye fried rice àti every other thing. Ayé ìgbà kan ní small shops tó máa ṣe kékeré kan small shop náà ṣì ń lọ ṣùgbọ́n lọ́wọ́ tí mo tájọ wà yìí àmàlà àti ewédú àti gbẹ̀gìrì òun everybody ń ṣe kiri. Tí northern bá wá ń sọ wípé second term President Bola Ahmed Tinubu ó máa pé Nàìjíríà ibi tá a fẹ́ gbé obì sí ẹ̀yin èèyàn mi ẹ bá mi sọ fún bàbá Ahmed ipò obì fẹ́ lálẹ́ wò ń bẹ̀ ṣùgbọ́n mo wá fẹ́ béèrè question kan lọ́wọ́ wa kí ni nǹkan gan-an tí Tinubu ṣe fún northern tí wọ́n fi sọ wípé kò gbọdọ̀ ṣe second term kí ló ṣe kí lè ṣe àṣà ní nǹkan tó ṣe torí wọn tí ìfìgbà kan bọ́ síta wá sọ ìpàtó wípé yes nǹkan báyìí ló ṣe wọ́n sọ pé economy ò dáa gbogbo àgbáyé lẹ́kọ́nọ́mì ti ní problem láti ìgbà COVID-19 jọ country wo ló wà tó ti ń gbọ́ mi tó ti ń wò mí ṣé country ẹ̀ balance economically títí dìsín kò sí ó lè débi wípé ní Germany bí government bẹ̀rẹ̀ sí ní wọ́n padà lọ mú gbogbo àwọn tí wọ́n sanwó fún tó ṣe fraud tó nígbà COVID tó sọ pé wọ́n ní business tó fi gbowó lọ́wọ́ government gbogbo wọn pátápátá ni government lọ arrest èyí tó ti sá dànù kúrò ní Germany ti sá lọ èyí tó ti revoke ìpálí ẹ̀ èyí tó ti ní problem tó ti gba gbogbo everything jẹ́ fún bó ṣe wà ó wà ń bì Amẹ́ríkà náà ṣé kò ṣẹlẹ̀ ń bẹ̀ torí mo rí a lot of things tó ṣẹlẹ̀ something like that àìmọye tó wà lẹ́wọ̀n lọ́wọ́lọ́wọ́ tó ní kó wá dá owó padà kí lẹ rò pé ó ṣe wọ́n tí wọ́n bá ní economic problem ṣé wọ́n ẹ rò pé wọ́n á ronú lọ́bẹ̀ Germany lè bá sọ pé giant of Europe Germany ní economically lẹ́ni tí Germany bá ní economic problem then kí ló rò pé ó ṣẹlẹ̀ sí the rest part of Europe so tàbá wá sọ wípé tí northern bá sọ wípé economic problem ẹjọ́ kí ni nǹkan tó ń produce ní north kí ni northern produce tó fi contribute sí Nigeria positively jihad alimanjiri àti terrorism is there any other thing ṣé ẹran màálù àwọn tó yìn jẹ màálù Nigeria ikú ìgbẹ́ ikú àdánù ṣé ọ̀pọ̀lọpọ̀ màálù tán ti bá sùn ṣé màálù tán ti rìlíìsì àtọ̀ ara ọkùnrin tán ti kó sí lára ṣé ò tí ì rí àwọn Fúlàní níbi tí obìnrin wọn tó ti ń breastfeed ewúrẹ́ kò mà sí àrà tí ó mà sí lọ́wọ́ àwọn eléyìí irú àwọn eléyìí ló halẹ̀ mọ́ wa àti ó ti díù tipẹ́tipẹ́ látọdún tó ti pẹ́ kó ní kálukú máa bá tiẹ̀ lọ torí kò sí ọjọ́ tí àwa ìran ọmọ kó tó ajíire Yorùbá tá máa ṣe pẹ̀lú northern tó máa jẹ́ kí Yorùbá ká grow orílẹ̀-èdè wa máa shrink sí ni wọ́n dẹ̀ fẹ́ àwọn tó dẹ̀ fẹ́ gba Yorùbá land àwọn ló pọ̀ jù nù Nàìjíríà wọ́n rédì láti pín kọ́ ní kálukú kan pé gbogbo wa kan pé wa mọ́wọ́ àti ilẹ̀ àtàwa kan pé wa mọ́wọ́ kó má sí nǹkan tó máa jẹ́ Yorùbá mọ́ Ìgbò Yorùbá Hausa Yorùbá Fúlàní Yorùbá gẹ́gẹ́ dà ṣé irú àwọn nọ́dẹ́nà tó ń finance terrorism tí ò sí anything positive tó jáde látọ̀dọ̀ wọn tó bá yí àwọn masses wọn jẹ́ ṣé irú wọn ló ń threaten wípé second term Tinubu ó máa pín Nàìjíríà ẹ má dúró tó bá fi dádìdà ti tèmi my northern people if you are still waiting for the next year to come for presidential election before you separate Nigeria or divide Nigeria because of second term President Bola Ahmed Tinubu, why don't you start it now? We have been calling on you. We have told you that one Nigeria is over. It's a scam. It's a fraud. Can't you see we don't have anything in common? What did Yoruba gain or benefited from Buhari government? Yet, Buhari was there for 8 years. What happened? Nothing. Did you know how many people that your people from the northern part of Nigeria, your children, terrorists, they unalive from the south? Yet, you are the one coming out condemning Tinubu government.
The same Nigeria that you destroyed, the Northerners destroyed Nigeria politically, emotionally, financially, health-wise, name it, security-wise and everything. They destroyed Nigeria. Northerners doesn't want Nigeria to move forward an inch. They have nothing good to think about. They have nothing to offer. The head is empty. Totally empty. But yet they are the shameless one coming out every minute, every second, trying to tell we Southerners that we are the one destroying Nigeria, trying to tell President Bola Ahmed Tinubu how terrible his government is. Insecurity is everywhere. Who is financing the insecurity? Are you not the Northerner? The same people that are financing insecurity, they are the one attacking Tinubu's government over insecurity. The same set of people still coming out to tell Nigeria government, if you arrested any terrorists, do not prosecute them. They are still the same people, they are still the same set of people coming out to tell Tinubu insecurity has taken over Nigeria. Jesus Christ, what kind of a country is this? Baba Tinubu, ẹ̀yin náà ti rí wàhálà ìtẹ̀pọ̀. Ẹ ṣàánú àwọn ọmọ Yorùbá. Ẹ ṣàánú wa bàbá. Ẹ ṣe dáadáa. Èmi ò ní sí lára àwọn tó máa sọ pé kẹ́ kúrò ńbẹ̀ because kò sí bọ́bọ̀ ṣe ṣorí tí náà kí ò ṣe. Do we have any better offer apart from Tinubu? If you have any other best candidate, please help me put it in the comment section. Help me write the name of that your best candidate in the comment section. Please do not mention Peter Obi. Number one, he talks too much. He's a parrot. Kò séyàn kankan tó jẹ́ parrot tó become Nigeria president. Ìyẹn ti kọ́kọ́ disqualify. And everything that comes out of Peter Obi make everybody believe that he's a confused soul. Peter Obi is a totally lost and confused. He doesn't even know what he wants. Today he will grant this one, tomorrow he will grant that one, and shoot himself in the leg. He talks so much. Maybe Igbos should invite him and talk senses to his head. He talks too much. Waiting. Ṣé candidate tẹ́ fẹ́ múlẹ̀ nìyẹn? Ṣé Àtíkù tó privatize gbogbo everything about Nigeria? Only best candidate. Hell no na. Yorùbá wake up, ẹ jẹ́ ká jí. Wàhálà wa ti pọ̀ ju orúkọ tèmi ò yí padà.